ìkọ̀kọ̀ ọ̀gá ògo òun ni ó máa gbé abẹ́ òjìji Elédùmarè. Ọlọ́run ọba mi àdúpẹ́ lọ́wọ́ rẹ fún tọjọ́ tòní, fún oore ọ̀fẹ́ àti àǹfààní tá a tún ní láti wà ní òkè ìpẹ̀ ká tún wà láàyè tó dáa. Jímọ̀ olóyin tòní àmọ̀pá lọ́wọ́n ọba mi òun náà ló jẹ́ orí bẹ́ẹ̀ tó jẹ́ bá mi àti yín láyé ó bá wà láàyè àtúnwá wà ní ààyè tó dáa o. Bó ni pọ̀pọ̀ ṣiṣẹ́ ọdún bó ni gbogbo ẹ̀ ṣe ń lọ ṣàlàáfíà mo bá yín. Ọpẹ́yẹmí Oyinwọlá lórúkọ tèmi, orí ètò yín ètò wa ọ̀rọ̀ tó ń lọ náà láwa yìí, ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard náà láwa tá ti gbé ń dábẹ́ ẹ̀dùn rọ̀bì òwe. Báwo la ṣe fẹ́ ṣe lónìí? Ẹ mọ̀ pé lórí ètò yìí a ti máa ń gbé àwọn ìṣẹ̀lẹ̀ lọ́kàn òjọ̀kan ní gbígbóná fẹlifẹli ní yàjóyàjó tá ti máa ń mú wá sí tí ìgbóyin ta ìjẹ́ kí tí yín ó dé sí lọ́jọ́ tòní. Ibi tí à ń lọ kò jìnnà ṣùgbọ́n bí tá a fẹ́ yàsẹ́ ló ṣe bí ẹ̀ ń pọ̀ díẹ̀. Bẹ́ẹ̀ náà bá wò ó wọ́n ní wọ́n ta bá ta títọ̀ làátọ̀ kó má bàa dẹrùn oníkìní kan gẹ́gẹ́ bí òfin kìnnìmọ̀ ẹ̀mọ́jẹ̀ǹdà ọkọ̀ oníkìní ọ̀hún. Àwọn nǹkan kan bẹ tó jẹ́ pé bá a bá ṣe bẹ́ẹ̀ ká gbàdúrà látòní dọ̀la, ká gbàdúrà dọ̀run tí ń bọ̀, kódà ká fi àdúrà lẹ̀, ká pé àwọn wòlíì tó gbóná tó gbódùn lágbàáyé, ká pe gbogbo wọn pátápátá pé ẹ máa bọ̀ ẹ wá máa gbàdúrà kíkiní ìbá lè yí padà. Kò sí nǹkan tá a fẹ́ ṣe sí o. Èmi ò tí ì rí bí wọ́n ti gbé wòlíì kalẹ̀ pé wòlíì ò yá kí wọ́n á fi ẹran màkàn gbé màálùú síwájú ẹ̀ pé màálùú rèé o, wọ́n sì ṣolókùn mọ́lẹ̀ ọ̀yá ẹ̀yin gbogbo wòlíì ẹ bẹ̀rẹ̀ sí gbàdúrà kí màálùú yìí kó sì di kìnìún. Ṣó ṣeé ṣe kẹ́ran màálùú ó di kìnìún? Ṣe rò kó ṣeé ṣe bẹ́ẹ̀? Torí tá a bá wò ó dáadáa a mọ̀ pé àwọn kankan bẹ̀tẹ̀ pé àdúrà ò ràn, ìgbésẹ̀ nìkan ló ràn án. Kẹ́ gbàdúrà dòní dọ̀la kò lè yí padà àfi tẹ́ bá gbé ìgbésẹ̀ tó yẹ lórí ẹ̀. Wọ́n máa sọ kìnnìkan wọ́ tó ń wáṣẹ́ ò fẹ́ ríṣẹ́ ò fẹ́ ṣe gbogbo ẹ̀ ó jáde ìta sọ pé òun wáṣẹ́ ó wá gbórúkọ̀rọ̀ yàrá ó bẹ̀rẹ̀ sí gbàdúrà mò ń wáṣẹ́ gbogbo ìgbésẹ̀ tó yẹ kó o gbé láti lè ríṣẹ́ ò rí kankan gbé. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ́rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà gbogbo wa là ń gbàdúrà pé kórílẹ̀-èdè yìí ó dáa, kó san wá síbi tó dáa, kó yà kó fún wa ní nǹkan tá a fẹ́, gbogbo nǹkan tá a nílò gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti lè gbé ìgbésí ayé tó dáa. Gbogbo ẹ̀ náà ni à ń gbàdúrà pé kọ́lọ́run ọba mi ó fún wa. Ṣùgbọ́n láàkó tá a wà yìí á rí pé àwọn èèyàn ti ń fi ẹ̀sìn jẹ wá ń yà pọ̀ jù ní Nàìjíríà. Ẹ̀sìn oríṣiríṣi àti ẹ̀yàmẹ̀yà bó ṣe ń fi fìyà jẹ wá ó kọjá àfẹnusọ o. Ìwọ Haúsá, ìwọ Yíbò, ìwọ Yorùbá, ìwọ kan ní ilẹ̀ Enugu, ìwọ ní gbogbo ẹ̀ jákujàku mọ́ra wọn báwọn. Gbogbo eléyìí ò ṣe nǹkan tó jẹ́ ọ̀nà àbáyọ fún wa. Ṣùgbọ́n kí ni ọ̀nà àbáyọ sí ìṣòro wa gan lórílẹ̀‐èdè yìí? Àwọn orílẹ̀‐èdè wo ló ti kojú irú ìṣòro tá a ti kojú rí yìí? Àwọn tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ irú ìwà wo ni wọ́n wù? Nǹkan kan wù mí pẹ̀lú ìjọba ilẹ̀ Amẹ́ríkà. Ìgbà wọ́n ń ṣe ètò ìdájọ́ lórí Donald Trump, àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án, wọ́n bi àwọn onímọ̀ pé ibo lẹ́rù kó ṣeé ṣe kí wọ́n dárò ẹjọ́ yìí sí. Àwọn onímọ̀ tó mọ̀ nípa ètò ìdájọ́ nílẹ̀ Amẹ́ríkà wọ́n jẹ́ kó dimọ̀ pé káwọn tó lè mọ ibi tí ẹjọ́ kan ó jà sí, àwọn nílò àti wo ẹ̀yìn wò, káwọn worú àwọn tó ti ṣerú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ rí tó sì wà nípò tẹ́ni yìí wà, àti pé bó wọ́n ṣe ṣe ìdájọ́ wọn. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni káwọn náà wo àwọn ilẹ̀ adúláwọ̀ tó ti la irú ìṣòro tá à ń là kọjá yìí kọjá rí. Irú àwọn ìwo ló ṣe adarí wọn ń gbà náà? Ìgbà wo lórí orílẹ̀-èdè wọn bẹ̀rẹ̀ sí padà gba òmìnira padà? Tá a bá ń sọ̀rọ̀ kì í ṣe pé bóyá dandan ni pé ká sọ̀rọ̀ pé àwọn kan ló ṣe báyìí àwọn kan ló ṣe báyìí. Ìgbésẹ̀ wo làwọn tó jẹ́ pé wọ́n gbé ìgbésẹ̀ wọn gbé torílẹ̀-èdè òun tó fi ń padà sójú ìlà? Torí tí a bá ń gbé nǹkan lọ lójú ìlà tó bá ti yà kó lójú ìlà ó ti wọgbó lọ́nu. Orílẹ̀-èdè kan wà tó jẹ́ pé a fi ṣe àyẹ̀wò fún orílẹ̀-èdè Nàìjíríà lónìí, a fi mọ ìyàtọ̀ tó wà láàárín ẹ̀ àti orílẹ̀-èdè Nàìjíríà. Àwa fẹ́ wo ẹni tó jẹ́ pé òun ló ń ṣe ìṣàkóso orílẹ̀-èdè náà pẹ̀lú ẹni tó ń ṣe ìṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá fúnra yín mọ ọ̀nà àbáyọ sí ìṣòro wa ní orílẹ̀-èdè yìí. Ọ̀nà àbáyọ tó jẹ́ pé kò ní bákan kò ní ẹni bọ́kọ́nù nǹkan ọ̀hún, àṣírí ńlá tó farasin. Ẹ má wùlẹ̀ jẹ́ atanra wa, ẹ jẹ́ àmọ́ gbàdúrà, bẹ́ẹ̀ gbàdúrà dòní dọ̀la nǹkan kan lè yàtọ̀. Òótọ́ ọ̀rọ̀ ọmọ ìyá sọkúsọ ni o. Nǹkan kan ò lè yàtọ̀. Ṣé àwọn tí ó jẹ́ kí ìjọba ó yàtọ̀ wọn ní kẹ́ tẹ́ bá ti pààrọ̀ ìyẹn national anthem nǹkan ó yàtọ̀? Ẹ dákun sí ìgbésẹ̀ òun àbí? Ṣé àwọn tí ó jẹ́ kí orílẹ̀-èdè ó dáa
ni a ní orílẹ̀-èdè ti wà nù gbèsè, wọ́n bẹ̀rẹ̀ sí í yáwó, wọ́n ra jẹ́ẹ̀tì, wọ́n ra ṣíìpù, nígbà wọ́n ti ra marine ship kan jò ní tó jẹ́ ti iléeṣẹ́ ààrẹ, ẹgbàdúró trillions of dollars tó ń fi ra. Orílẹ̀-èdè tẹ̀sán pé tó ọrọ̀ ajé ẹ̀ ti dẹnu kọlẹ̀. Lẹ́yìn ẹ̀ tún mọ́ nǹkan tó ń tún rà, wọ́n ra ọ̀pọ̀lọpọ̀ SUV, wọ́n ṣe ń rà fún iléeṣẹ́ ààrẹ, wọ́n rà fáwọn tó ń tẹ̀lé ààrẹ lẹ́yìn, wọ́n rà fún gbogbo àwọn sẹ́nítọ̀, rà fáwọn onídàájọ́ àgbà. Elétò ọrọ̀ ajé wa ti dojú kọlẹ̀. Ìyẹn náà dáa, a fi ti ara wa gbéyàwó ọ̀rọ̀, ṣùgbọ́n kó tó di pé a bẹ̀rẹ̀ sí sọ, ààrẹ orílẹ̀-èdè Burkina Faso Traoré, ọmọ ọdún 36 ní 36 years, ó jẹ́ ẹnìkan tó jẹ́ akíkanjú nínú iléeṣẹ́ ológun ilẹ̀ náà. Ní orílẹ̀-èdè Burkina Faso àwọn náà ní ẹ̀yà oríṣiríṣi, ṣùgbọ́n gbà tó di ọdún 2022 ààrẹ tí ń ṣèjọba lọ́wọ́ lórílẹ̀-èdè náà tó ti ń ṣèjọba àbọ̀ tó ti lo ọdún 6 lórí àlééfà, ìjọba tiẹ̀ kódà tiẹ̀ tún fẹ́ẹ́ sàn ju Tinubu yìí lọ. Ṣùgbọ́n irọ́ lónìí kán ra ọkọ̀ bọ̀gìnìbọ̀gìnì, kán pa àṣẹ kán ṣe òfin tí ó takò aráàlú tí ò ní faraàlú láǹfààní bíi torílẹ̀-èdè wa Nàìjíríà, òun làwọn náà ń ṣe ń kókó. Lójijì ní iléeṣẹ́ ológun gbàjọba mọ́ wọn lọ́wọ́. Ọ̀gágun kan nínú iléeṣẹ́ ológun òun ló wá gbàjọba yìí, ibi à ń bọ̀rọ̀ ọbọ̀ díẹ̀díẹ̀ nù. Ọ̀gágun yìí wá bọ́ sórí àlééfà. Ìdí tí ó fi gbàjọba lọ́wọ́ ààrẹ tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ títí ẹ̀ wá tún burú sí ju ti ààrẹ alágbádá tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ tó ń gbàjọba lọ́wọ́ ẹ̀ lọ. Èyí ò túmọ̀ sí pé ọ̀pọ̀lọpọ̀ tó ń pè fún pé kí iléeṣẹ́ ológun gbàjọba orílẹ̀-èdè yìí, àwọn tó jẹ́ ológun tó wà lórí àlééfà tó jẹ́ ọ̀gá lọ́gá ń bẹ̀, wọ́n ti jẹ dodo, wọ́n sì ti tọ́ nǹkan tó dáa, wọ́n ti tán owó. Ẹni tó ti lá oyin tó lá ṣúgà tẹ wá gbé ewúro tẹ gbé fún, ṣé yàtọ̀ sí ń bẹ̀? Ìgbà tó ọ̀gágun yìí gbàjọba, ọ̀gágun yìí lo oṣù 8. Traoré tó jẹ́ bí ọmọ lẹ́yìn nínú iṣẹ́ ológun ló wá jókòó àtàwọn ẹmọ ìwà ẹ̀ pé ẹ wà àwọn ọ̀gá yìí ṣé bẹ́ẹ̀ gbàjọba rò pé bẹ́ẹ̀ fẹ́ jà faraàlú, eléyìí ò ní ṣeé ṣe o. Òun àtàwọn ẹmẹ̀wà rẹ̀ wọn ṣé wò ó ṣáájú, Traoré ní òun ó ṣáájú. Gbogbo àwọn tó jọ lọ ṣe ìdìtẹ̀gbàjọba lọ́wọ́ ọ̀gá sójà tó jẹ́ ọ̀gá wájú ọlọ́run, kò sẹ́ni tí ó jọ jẹ́ ẹ̀rọ pẹ̀lú Traoré ló kéré jù nù wọn, ṣùgbọ́n òun ló síwájú wọn. Ó débẹ̀ lójú ẹsẹ̀ rẹ̀, ìyẹn lọ́dún lẹ́yìn oṣù 8 tí ara àbígba ìjọba ní ọdún 2022-2023. Ó débẹ̀ wọ́n yanjú gbogbo àwọn tó ẹ̀kún lé dànù, ilé-èdè ẹ̀kún ránṣọ́ lọ sí ìrìn àjò tí ò ní dé àti gbogbo ẹ̀ báhùn. Traoré gbàjọba kò tí ì lò ju wákàtí 52 lọ, in 48 hours. Ó kọ́kọ́ kéde pé owó oṣù àwọn òṣìṣẹ́ tó jẹ́ ti àwọn tó ń ṣèjọba nílùú náà wọ́n yọ ìdá 30% kúrò nínú ẹ̀ pátá. Ìbá jẹ́ pé ìwọ dipò kan mú ni o, olórí iléeṣẹ́ ológun ni ọ́ ni o, olórí oníkọ́kọ́ yọ 30% kúrò pátápátá. Èyí àkọ́kọ́ nù gbèsè. Àwọn kan sọ́bsidì làwọn yọ, wọn mọ̀ kó owó oṣù àwọn sẹ́nítọ̀ kan pọ̀ tó yẹ kún kọ́kọ́ ti ẹ̀yọ́ dànù kí wọ́n dá wọn padà síbi tó yẹ kún àwọn ní sọ́bsidì nìṣòro tiwa. Kẹ́ ẹ máa rí i pé kò sí ọ̀nà àbáyọ kankan ní kò sábùjá lọ́rùn ọ̀pẹ o. Ẹ máa fi méjèèjì wéra wọn, òun yọ sọ́bsidì, ẹnìkan yọ owó àgbàjù táwọn tó ń ṣèjọba ń gbà, ó dá owó padà sápò ìjọba. Ó wá ní àwọn òṣìṣẹ́ ìjọba kún increase owó oṣù tiwọn by 50%. Ìyẹn president Burkina Faso Traoré ọmọ 36 years. Lẹ́yìn ìgbà wọ́n ti lé àwọn àgbààgbà ajẹgúdújẹrá olóṣèlú kúrò tán, àwọn ọ̀dọ́ wá gbàjọba, ọ̀dọ́ langba tó nífẹ̀ẹ́ ìlú, kì í ṣe àwọn ọ̀dọ́ bíi Yàyà Bello rárá o. Àwọn ọ̀dọ́ tó nífẹ̀ẹ́ ìlú wọ́n gbàjọba. Ó yọ 30% ti tàwọn tó jẹ́ tó alágbára nù ìjọba dànù, wọ́n á fi 50% kún tàwọn òṣìṣẹ́. Ẹníyùn àkọ́kọ́. Àwọn ọkọ̀ SUV oríṣiríṣi táwọn olóṣèlú ń kówó òlú rà. Traoré ní ọ̀dà kádípé bẹ́ẹ̀ ni àwọn ilé tó ṣe é lò fún iléeṣẹ́ ológun wọ́n tún wọn kùn sí iléeṣẹ́ ológun padà sí àwọ̀ iléeṣẹ́ ológun. Lẹ́yìn ìgbà wọ́n kùn wọ́n tán ní kí kálukú bẹ̀rẹ̀ sí ẹ̀yin ọ̀dà mínísítà lágbájáre ìwọ gbélé yìí tàmẹ̀dù ìwọ gbélé ẹ̀yin eléyìí tó wà ń bẹ táyà rẹ̀ ti ọya ẹ̀ lọ ra táyà ẹ fi táyà míì sí
ọ̀yà ilé nǹkan wọ́n ní ó ti lu lẹ́gbẹ̀ẹ́ ọ̀yà ẹ̀pẹ̀ panabítà kí wọ́n tún ṣe lórí. àwọn kan wò pé adúrú owó tó wà nílẹ̀ báyìí ìwọ tó jẹ́ ọ̀dọ́ ni ó yẹ kó o tiẹ̀ kọ́kọ́ ra àwọn ọkọ̀ tó dùn ún gbáfẹ́ bọ̀gìnìbọ̀gìnì. ẹ̀mọ̀ tí rí Traoré fi dá wọn lóhùn ó ní orílẹ̀-èdè tí ètò ọrọ̀ ajé wọn bá dẹnu kọlẹ̀ tí olórí bá wà ń bẹ̀ tó wá jẹ́ pé mọ́tò olówó iyebíye àwọn nǹkan àlùfàǹsá olówó iyebíye ló ń kówó rà ó ní orílẹ̀-èdè náà ò lè ṣoríire. ìka àtọ̀dájú nírú àwọn tí ń ṣèjọba ń bẹ̀ wọn ò sì ní nǹkan gidi tí wọ́n lè ṣe fún orílẹ̀-èdè ọ̀hún. àwọn tó wà lábẹ́ orílẹ̀-èdè ọ̀hún wọ́n ti mọ̀ pé inú ewu ńlá làwọn wà. ìgbà Traoré ṣe gbogbo eléyìí tán ọ̀dà owó SUV ńkọ́ ẹ má gbàgbé pé ó ti yọwọ́ àwọn àgbààgbà òṣìṣẹ́ ìyẹn àwọn tó di ipò agbára mú lórílẹ̀‐èdè ó wá fowó kún owó àwọn òṣìṣẹ́ péréte by 50%. ẹni tó ń gba 50,000 tẹ́lẹ̀ ó ní kó ń sanwó rẹ̀ 100,000. ẹni tó ń gba 100 ó di 200,000. bẹ́ẹ̀ ló ṣe lọ. lẹ́yìn eléyìí ló wá ní ọ̀dà àwọn owó táàfin àwọn Land Cruiser ń bo wọ́n wà wọ́n lówó rè o Land Cruiser mélòó lára wọ́n ló lè ra bíi 200 àbí 300 ọ̀dà ìyẹn náà dà ẹ̀kọ́ wa. wọ́n sì kówó ọ̀hún fún un tán ó ní ẹ̀yin ìgbìmọ̀ owó yìí o àá fi ra katakata tí wọ́n fi ń dẹko ìyẹn àwọn ẹ̀rọ ìgbàlódé tí wọ́n fi ń ṣètò iṣẹ́ ọ̀gbìn iṣẹ́ àgbẹ̀ lórílẹ̀‐èdè. owó tó yẹ kán fi ra Land Cruiser wọ́n á fi ra àwọn nǹkan tó yẹ kán fi ń ṣiṣẹ́ àgbẹ̀ wọ́n rà á tán ìyún ó wà lẹ́gbẹ̀ẹ́ kan bẹ̀ ó wà ní ọ̀dà owó tó tún kù báyìí ńkọ́ wọ́n ní kó fi ra àwọn bàálù tí wọ́n ń pè ní bàálù ojúlọ́lá kan fi sọ́rí àwọn drone tẹ́kọ̀ gbogbo ibi táwọn agbésùnmọ̀mí bá farapamọ́ sí wọn ò mọ̀ gbogbo bẹ̀ tẹ́ pé ojú kan làwọn ó wà gbogbo ibi yòówù tó bá lè farapamọ́ sí wọn ó rí wọn. wọ́n á ra wọn lọ́pọ̀ yanturu ó wá ní kó ra nǹkan jagun wọ́n tún ra àwọn nǹkan jagun yìí. gbogbo àwọn agbésùnmọ̀mí tó ti fi orílẹ̀-èdè Burkina Faso ṣe ibùjókòó tẹ́lẹ̀ wọ́n jiyàn gbé lónìí wọ́n jiyàn gbé lọ́la ìgbé àfẹ́wé kò sí kankan tó dúró nú wọn mọ́. wọ́n sáré bíi pé Traoré wá pé gbogbo àwọn òyìnbó amúnisìn àwọn òyìnbó ilẹ̀ Gẹ̀ẹ́sì tó ń fi ayé ni àwọn èèyàn lára tó ń kàn ṣe tiwọn sápò ara wọn ó lé gbogbo wọn dànù tán ẹ̀yin àgbẹ̀ àròkọ bọ́dúndé gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ níṣẹ́ lórílẹ̀‐èdè ẹ̀ máa bọ̀ tíráktọ̀ rèé ìjọba ò ní gbowó lọ́wọ́ yín àárèpo sí fún yín ẹ kó wọn sínú oko ẹ bẹ̀rẹ̀ sí í dáko lọ wọ́n ní bó oúnjẹ bá kú òun ìṣẹ́ ti bù ṣe wọ́n bẹ̀rẹ̀ sí í da oko lójú méjèèjì. Traoré ti wá ṣe gbogbo kíní ìdẹ́bi tó àwọn aráàlú gan wá mọ̀ pé ẹni tí ò lè jẹun ẹ̀kan tẹ́lẹ̀ wá di ohun tí wọ́n fún oúnjẹ ṣòfò ẹni tí ò lè dá mọ́tò ẹyọ kan lò tẹ́lẹ̀ wọ́n á dẹni tó yẹ pé àti ẹni tó dìgbò agbára mú àti kálukú jọ ń ṣe fàájì bó ṣe yẹ ni àparò kan ojú kan. gbogbo àwọn nǹkan báyìí lẹ́yìn ìgbà tí gbogbo ẹ̀ wá ṣẹlẹ̀ tán Traoré wa ni òun fẹ́ fi ipò lẹ̀ òun ti ṣe ohun tọ́nà òun rán òun fẹ́ fi ipò yìí lẹ̀ tó bá ti di ọjọ́ kejì àbójú sí ọjọ́ kẹfà oṣù keje tá a fẹ́ mú yìí òun fẹ́ fi ipò lẹ̀ kí wọ́n dìbò falágbádá wo gbàkóso ìlú. àwọn ọ̀dọ́ ìlú àwọn àgbààgbà ìlú àwọn arúgbó ìlú àwọn omidan ìlú gbogbo wọn bòde wọn bẹ̀rẹ̀ sí fẹ̀hónú hàn pé láyé fàbàdà kí Traoré kó kọ̀wé fipò sílẹ̀ gẹ́gẹ́ bí adelé ìjọba kó wá búra wọlé fún gẹ́gẹ́ bí olórí ìjọba àwọn ó sì kéré jù kó tiẹ̀ kọ́kọ́ lọ́dún márùn-ún mọ́. ṣé tí bàbá wa tó wà lórí àléfà Nàìjíríà bá láwọn fẹ́ fipò lẹ̀ ṣáwọn aráàlú ó fi ẹ̀hónú hàn pé tó bàbá yẹn gbọ́dọ̀ fipò lẹ̀ o ṣó ṣeé ṣe bẹ́ẹ̀ tó dàbọ̀ kó wọ́n ń ṣe dáadáa ìgbà tí ó ti ṣe bí ẹni pé bàbá fi ṣe bí ẹni ń dọ̀bálẹ̀ tí wọ́n fẹnu gbá mọ́tò tí wọ́n fẹnu gbálẹ̀ l'Àbújá ìgbà náà làmọ̀ gbogbo kí ní òun ṣe lọ báwọn èèyàn ṣe fojú wò ó àbí kẹ́ ẹ máa wo ọ̀nà àbáyọ sí àwọn ìṣòro tá à ń kojú o kọ́lọ́hún ó ṣàánú fún wa ẹ jẹ́ àkàn sí wọn lẹ́ka ìpolówó ọjà wa náà nígbà tá a bá dé padà ẹ wàá gbọ́rọ̀ láti ẹnu ohun tó sọ̀rọ̀ ń pa Traoré kódà àwọn òyìnbó amúnisìn sọ̀rọ̀ ń pa wọn a sì gbọ́rọ̀ lẹ́nu Shehu Sani tí í ṣe ọ̀kan lára àwọn sẹ́nitọ̀ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè yìí
pẹ̀lú bí ètò ìṣèjọba yìí ṣe ń lọ ẹ fi ara balẹ̀ gbọ́ lónìí kẹ́ ẹ má bàa gbàgbé òun ṣe jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ọ̀nà àbáyọ sí ìṣòro tẹ́ ẹ rò pé àti ní ọ̀nà àbáyọ kò sí o tẹ́ ẹ bá gbọ́ pa òjò ló kán amójú ẹ̀rọ mi bá ń gbé kinní ọ̀hún òkè náà mò ń bọ̀ wọn tí ì dé. bí mo bá ti kú kò yí ọlọ́run nípò padà. ìbílẹ̀ mélòdì kan kọ̀ǹfàmù ẹ̀ o lọ́pàá abamisọ̀ ni ẹ máa mú eléyìí náà lábọ́ọ̀lìkì ni o ẹ ṣáà rí bóyá ń fẹ́ ó ti ṣe kí ni mo gbé bọ́ọ̀dì gbogbo mi ti bá lọ màá tún kọrin from one place to another place ẹ̀rọ kò yí ìsìn mo lọ mẹ́rin márùn kílẹ̀ tó mọ́ tó bá ti di nẹ́ẹ̀sì ara mi á ti ṣe àtúnṣá bàbá lọ́pàá. bí ó bá sí wọ kò sóhun tí mo lè ṣe. Lọ́pàá for management of power. ẹ káàbọ̀ padà láti ẹ̀ka ìpolówó ọjà wa iléeṣẹ́ tó ṣe agbátẹrù ètò yìí àwọn náà lẹ́rìí hùn ṣe rílẹ̀ tí ó ṣe pàtàkì nínú ẹ̀ ẹ jẹ́ àgbọ́rọ̀ láti ẹnu Shehu Sani tó jẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà náà ká tilé kẹ́sọ̀ọ́ ròde ká tó wá lọ gbọ́rọ̀ pẹ̀lú nǹkan tí wọ́n sọ nípa Traore àti bóyá ìṣètò ìjọba rẹ̀ kó tó di pé àwọn nǹkan kéékèèké tó tún kù á fi kún fún yín lórí ètò yín ètò wa abojú ẹ̀rọ mi jẹ́ àgbọ́rọ̀ bá ń gbé Shehu Sani bá ń gbé wọlé jẹ́ àgbọ̀n tó wí náà mò ń bọ̀ òun tí ì dé. A day like this will not be complete without appreciating the role played by the likes of Colonel Abubakar Dangiwa Umar, the likes of Chief Abraham Adesanya, Alani Akao Boshorun, and the likes of Fred Eno. Mr. President, even though the governor of Kaduna State removed me from the seat, I will always remember that he was one of those who stood for us when we were in prison. He was among those who kept the torch of freedom alive while many of us languished in the cell. Mr. President, I would like to draw your attention to this fact and this truth. The national anthem cannot unite a nation. A national pledge cannot unite a nation. A constitution cannot unite a nation. A nation is united by the ideals of freedom. A nation is united by equity and by justice. Many younger generations of today have not and couldn't know the sacrifice we have made to restore democracy to this country. It is important that we bring to attention to those who were not here in those days of the struggle. This democracy was not a gift given to us by the military. It was not a lottery that we won. It was a product of struggle and sacrifice. There were people who were forced into exile, like the President and Commander-in-Chief of the Armed Forces, and the likes of Wole Soyinka. There were people who were sent to prison, like us. We're supposed to spend the first 15 years of our life in prison, but by the magnanimity of God, we were out. There were many who were dead. This democracy was a product of struggle. The Academic Staff Union of Nigeria made sacrifices. Nigerian media made sacrifices. The Nupeng, headed by the like of Franco Kori, made sacrifices. The National Association of Nigerian Students made sacrifices. This democracy was a product of that struggle, was a product of that commitment, and was a product of that determination. Mr. President, you have a duty to succeed. If you succeed, we will share your glory because you came from the trenches, you came from that struggle, you come from that period of struggle. Mr. President, if you... ọ̀rọ̀ lẹ́yìn náà ti gbọ́ ohun ẹgbàdúró ìmọ̀ràn ó ní kódà bó tiẹ̀ jẹ́ pé gómìnà tó dákọ̀ nípò ó yọ̀ òun kó òun pò ṣùgbọ́n òun sì tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀ kó wà lára àwọn tó wá yọ̀ òun kó lẹ́wọ̀n gbà kan rí. gbogbo àbàbà wa Bọ́lá Ahmed Tinubu mọ̀ràn ẹ̀yìn náà gbà wọ́n mọ̀ràn tó gbà wọ́n ẹ̀ wá jẹ́ àgbọ́rọ̀ pẹ̀lú nǹkan tó ń sọ táwọn òyìnbó ilẹ̀ Gẹ̀ẹ́sì sọ nípa ìyàtọ̀ Traore ti ilẹ̀ Burkina Faso àti orílẹ̀-èdè kan
tí wọ́n ń pariwo pé ẹ̀kọ́nọ́mì àwọn ti lọlẹ̀ ó ti ṣubú o tí wọ́n sì fojoojúmọ́ ń ba ayé ẹ̀kọ́nọ́mì jẹ́ sí ẹ̀jẹ̀ àgbọ̀n táwọn náà wé ń bẹ̀ Báńgbé òkè náà jẹ́ agbọ́rọ̀ láti orílẹ̀-èdè Burkina Faso pẹ̀lú nǹkan tó ń sọ ń pa Traoré àti nǹkan tí wọ́n sọ ń pa orílẹ̀-èdè kan tó dàbí kó fẹ́ fẹ̀gbẹ́ tì wọ́n Báńgbé òkè mò ń bọ̀ wọn tí ì dé. Not to change that vehicle up to today. That vehicle is what he drives everywhere he goes. He said, no need to change the vehicle, that Burkina Faso doesn't have enough money. Instead of changing the vehicle, he went ahead and bought tractors. And instead of approving SUV for senators, for governors, for local government chairmen, he used the money and bought tractors and sent people to farm. That is good governance. And one amazing thing about Ibrahim Traoré is he is not only sitting in government office. In most of his time, he carries his own gun, AK-47 or pistol, by himself. And go to the war fronts by himself. He visits construction sites. He visits poor people from one village to another with the Rover Defender 1991 model. He did not approve any vehicle for anybody. And look at what is happening in Burkina Faso. Burkina Faso is now having new airport, new route, new machinery for agriculture. Also, Burkina Faso is now acquiring drones for protection, and so on and so forth. Since he took over Burkina Faso has never had it so good as they are having it now. Because to change economy of a country is very, very easy. Just convert that money you are using unnecessarily, to use it to build factories, or use it to buy tractors. Send everybody to work. Whoever say he don't have work, go to farm. Now, in some countries, when president enter into office, he approved SUV for himself, and 4 SUV for his escort, and SUV for every governor. The same SUV, which are Toyota SUV, àti tún nǹkan ṣe ò nira rárá ṣùgbọ́n ẹ lè máa fi ọmọ àparò abẹ́kẹ́ máa gbin ká ẹ lè gbójú olójúkòkòrò ọ̀kánjúà olè ń jìbìtì sórí àlééfà kẹwò kékeré orílẹ̀-èdè ó dáa ẹ mọ̀ pé pẹ̀lú ìgbésẹ̀ Traoré yìí ẹ fi wé ti aṣíwájú Bọ́lá Ahmed Tinubu a mọ̀ pé kálukú náà ló ń wá bọ́nà ó ṣe dáa ṣùgbọ́n ṣé ọ̀nà àbáyọ ń bẹ ńbẹ̀ lóòótọ́ ṣáwọn ìgbésẹ̀ wọn ṣe ojú léyìí tí ọ̀nà àbáyọ fi wá lẹ́yìn gbogbo gbèsè tá a ti jẹ àti gbogbo àwọn ọkọ̀ olówó bọ̀gìnìbọ̀gìnì tí wọ́n ti fowó wa rà tán wọ́n tún sọ pé wọ́n ṣe tún gba lóònù $500 million míì báyìí wọ́n láwọn fẹ́ fi ṣe àwọn ọ̀nà tó lọ sí ìgbèríko tí bó pẹ̀lú ibi tí ń pa wá ibi ọ̀pọ̀pọ̀ ńlá tó ń pa wá lórílẹ̀‐èdè yìí owó tó ń gbégun orí à ń ṣe custom duty lásán ṣe mọ nǹkan tó ń kó bá wa lórílẹ̀‐èdè yìí àbí àpò àwọn kan ló wá ń lọ ṣé gbogbo orílẹ̀‐èdè Nàìjíríà ló ń jẹ àǹfààní ẹ̀ tún gbé wá ká tún wá sórí ọ̀rọ̀ minimum wage àwọn òṣìṣẹ́ ẹnìkan làwọn òṣìṣẹ́ ò tiẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀hún tó yọ owó àwọn olórí àtàwọn tó jẹ́ àwọn tó ń ṣèlú àwọn alágbára àlú ó yọ owó wọn by 30% ó wá fowó kún àwọn òṣìṣẹ́ by 50% ṣe kí làwọn lẹ́yìn béèrè fún ẹ̀ ń fi 1,000 2,000 kówó fún wọn ẹ̀ sì gbé nǹkan táwọn rà 1 million ẹgbẹ́ lọ 13 million 14 million àbí bó lẹ̀ ṣe fẹ́ ká ṣe ká de ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́ àtàgùntàn jẹmọ̀jẹmọ̀ kí gbogbo ọmọ Nàìjíríà dá láàmú ti jẹlẹ́ bá ògiri kọ́ Ọlọ́run ó ṣàánú fún wa o omi tó tún dàbí rẹ̀ ní òní òun náà ni àwọn adigunjalè kan tí wọ́n ní wọ́n tún lọ sí bẹ́ẹ̀ ṣọ̀ṣẹ́ nílùú Àbújá ó ti pẹ́ tá a ti gbọ́rọ̀ adigunjalè ayé ìṣèjọba Jonathan kẹ́ tó ti ẹ̀gbọ́ pé ó lè lọ jàmbí kan ó nira bákan àfàwọn tó bá jẹ́ ọ̀kánjú àwọn lójú kòkòrò tí nǹkan ò tẹ́ lọ́rùn ó nira kẹ́ tó gbọ́ ṣùgbọ́n láyé ti yín báyìí béèyàn rìn tí ò bá fura ó ṣe kó délé kó mọ̀ rí orí tó fi rìn jáde mọ́ kó lè mọ́ ẹsẹ̀ méjèèjì gan mọ́ pẹ̀lú ìṣèjọba yín ṣe ó tù wá lára àti ẹ̀gbọ́ pé Traoré yìí gan ó tún ti ránṣẹ́ ìkìlọ̀ sí ààrẹ orílẹ̀-èdè Ghana torí ìhun fẹ̀sùn kan pé ó dà pé ó fẹ́ mọ gbà ó ń gbàbọ̀dẹ̀ àwọn Russia kan wọ́n ti fẹ́ máa lọ àwọn alákatakítí láti Ọlọ́run ó ṣàánú fún wa lórílẹ̀-èdè yìí o àánú Ọlọ́run nìkan ni yóò kù fún wa tó jẹ́ pé ká máa gbàdúrà kó má fi wálẹ̀ ni arábìnrin kan tún rèé ní ìpínlẹ̀ Ògùn irú àwọn èèyàn náà ní yóò tí wọ́n mọ̀ sọ pé ìjọba kan ò dá òun sì ní oléyàn kan jí ọmọ tó gbà sọ́dọ̀ ọmọ ọdún 12 ó ló jí nǹkan 300 naira gbogbo tó ṣàjì tí wọ́n kà papọ̀ kò tó 700 ó sì yọgi iná ó tì í bọ̀ lójú ara àbí igi iná lójú ara obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Ọlọ́run ó ṣàánú fún wọn gbogbo náà la mọ ẹni tó ń pè Mike Tyson tó jẹ́ gbajúgbajà gbẹ̀tẹ̀ǹkù bí òjò
ó ní òun ti tán báyìí o òun challenge Anthony Joshua pé tó bá gbọ̀n kó tó gbangba sùn lọ́yẹ́ kó bọ́ta kó jẹ́ kí àwọn jọ fi gbàgàgà lórí bá ṣe jẹ̀ṣẹ́ ó ti ń béèrè fún báyìí mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló mọ̀ pé ọjọ́ ńlá òun ni ọjọ́ yóò jẹ́ lórí ètò yín ètò ọ̀rọ̀ tó ń lọ ibi tá a gé ń pèrè tìmọ̀ fún ọjọ́ tó nínú oníyanṣe ọlọ́bẹ̀ṣe gbẹ́ńtẹ́ bá fẹ́ jẹ ẹ̀kọ́ àìbínú gbé àgbà kan ta wà ẹ̀mùbà dókítà náà Adélékè Ọ̀sìn adúpẹ́ lọ́wọ́ tiwọn náà gbogbo àwọn fún wà pẹ̀lú àwọn fúnra nǹkan fi wálẹ̀ ìgbà tí yàbá ti fi pàdé lórí àkọ́tún ètò yìí ó tún di ọjọ́ ajé nù ọjọ́ ajé látún pàdé lórí àkọ́tún ètò yìí Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá náà ló kọ tèmi kó tó dìgbà náà ẹ máa ṣe jẹ́jẹ́ ó dàbọ̀.